ẹ kú dédé àsìkò gbogbo bí tẹ́ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa, olùfẹ́ wa, alátìlẹ́yìn wa, ọlọ́run aláàánú wa, olóore ọ̀fẹ́ wa, àdúpẹ́ fún àánú àti ojú rere ńlá láti arígbà láti bọ́ sínú oṣù oore ọ̀fẹ́. Oṣù oore ọ̀fẹ́ yìí ògo ni fún orúkọ yín o. Àṣeyín lọ́ba ọlọ́run aláàánú, ọba tí ó pa wá mọ́, ọba tó mú wa rí oṣù tuntun. Ògo ni fún orúkọ mímọ́ yín. Ẹ ṣé ọlọ́run wa o, olùpamọ́ wa, ọba tó dá wa sí tí ò gbowó tí ò gbòbí lọ́wọ́ wa. Ẹ ṣé o, olùfẹ́ wa ọ̀wọ́n. Ògo ni fún orúkọ mímọ́ yín o. Ọ̀rọ̀ tá ò gbéyàwó lẹ́nu kó ṣe ayé ọkàn àti ara wa ní rere, kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́. Ká jẹ́ olùgbọ́ àti olùṣọ́ ọ̀rọ̀ náà nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Olúwa wa, àmín. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ. Èní ọjọ́bọ̀ ọjọ́ kìíní oṣù karùn-ún. Àkòrí tí a ò gbéyàwó sọ wípé àwọn ìṣẹ̀lẹ̀ tó mì ayé, àwọn ìṣẹ̀lẹ̀ tó mì ayé. Àmú àkọ́sórí wa nínú Iṣẹ́ àwọn Àpọ́stélì orí ìkẹrin ẹsẹ̀ ìkọkànléníọgbọ̀n. Iṣẹ́ àwọn Àpọ́stélì orí ìkẹrin ẹsẹ̀ ìkọkànléníọgbọ̀n. Nígbà tí wọ́n gbàdúrà tán, ibi tí wọ́n gbé péjọpọ̀ sí ó mì tìtì, gbogbo wọn sì kún fún ẹ̀mí mímọ́, wọ́n sì fi ìgboyà sọ ọ̀rọ̀ Ọlọ́run. Ìgbà tí a mú Bíbélì kíkà wa nínú ìwé Iṣẹ́ àwọn Àpọ́stélì bákan náà orí ìkẹrìndínlógún ẹsẹ̀ ìkarùndínlọ́gbọ̀n títí dé ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n. Ṣùgbọ́n láàrin ọ̀gànjọ́ Pọ́ọ̀lù òun Sílà ń gbàdúrà, wọ́n sì ń kọrin ìyìn sí Ọlọ́run. Àwọn ará túbú sì tẹ́tí sí wọn. Lójijì ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹlẹ̀ tó bẹ́ẹ̀ tí ìpìlẹ̀ ilé túbú mì tìtì. Lọ́gán gbogbo ilẹ̀kùn sì ṣí, ìdè gbogbo wọn sì tú sílẹ̀. Wàyí ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́bọ̀ ní ọjọ́ Pẹ́ńtíkọ́sì. Àwọn ọmọ ẹ̀yìn kóra jọ pọ̀ sí yàrá kan pẹ̀lú ọkàn kan náà, tó sì jẹ́ pé lójijì a gbọ́ ohùn bíi afẹ́fẹ́ ìjì líle. Iṣẹ́ àwọn Àpọ́stélì orí ìkejì ẹsẹ̀ ìkíní dé ìkẹrin. Afẹ́fẹ́ yìí mì gbogbo ilẹ̀ náà tìtì, tí ó sì jẹ́ pé títí di àkókò yìí o, gbogbo ayé kò tí ì bọ́ lọ́wọ́ ìṣẹ̀lẹ̀ yìí. Bóyá o gbàgbọ́ tàbí o kò gbàgbọ́, Ọlọ́run ti tún fẹ́ ṣe láti mì gbogbo ayé tìtì. Ìsọjí alágbára ti dé báyìí o. Ìwọ náà lè jẹ́ lára ìsọjí náà. Ní ọdún 1979 mo lọ sí ìpàdé àkójọpọ̀ Kenneth Hagin ní Tulsa ní Oklahoma pẹ̀lú bàbá mi nínú Olúwa àti àwọn arákùnrin mẹ́rin. A dúró ní Mayor Hotel. Ó sì ṣe nígbà tí bàbá mi nínú Olúwa pè wá ní kùtùkùtù òwúrọ̀ ọjọ́ kan. Nígbà tí a dé ibẹ̀, a rí tí wọ́n ń gbàdúrà nínú ẹ̀mí mímọ́ ní ọ̀nà àrà ọ̀tọ̀ ju tàtẹ̀yìnwá lọ. Níbi àpéjọpọ̀ yìí ni wọ́n ti ju ìròyìn náà sílẹ̀ pé a ó pe àwọn sọ́dọ̀ Ọlọ́run láìpẹ́ o, àti wípé èmi náà ni màá gba ìṣàkóso ìjọ lẹ́yìn wọn. Nígbà tí wọ́n sọ bẹ́ẹ̀ tán, gbogbo wa bẹ̀rẹ̀ sí ní gbàdúrà kíkankíkan. A sì ń gbàdúrà lọ́wọ́ nígbà tí àwọn amójú ẹ̀rọ ilé ìtura wá kan ilẹ̀kùn. Nítorí èmi ni mo súnmọ́ ibi tí ilẹ̀kùn wà, ọ̀gá yìí béèrè pé irú ohun èlò wo lẹ̀ ń lò tó ń dún báyìí. Mo dáhùn pé a kò kọ orin o, a kò kọrin kankan o, a kàn ń gbàdúrà ni o. Kò gbà mí gbọ́ o. Nítorí náà ó wọ inú ilé wá, ó wò káàkiri. Bí ó ṣe jáde, ó tún béèrè kí ni ẹ sọ pé ẹ̀ ń ṣe. Mo dá a lóhùn pé à ń gbàdúrà ni. Lẹ́yìn náà mo béèrè kí ló ṣẹlẹ̀. Ó sọ pé ilẹ̀ náà gbọ̀n. A sì tún tọ ipasẹ̀ gbígbọ̀n náà wá sí yàrá yìí. Wọ́n ṣe àyẹ̀wò ìpìlẹ̀ náà láti mọ ohun tí ó ń fa mímì àti gbígbọ̀n ìpìlẹ̀ náà, ṣùgbọ́n wọn kò rí ohunkóhun o. Lẹ́yìn tí a kúrò ní ilé ìtura náà, wọ́n ti ibẹ̀ pa nítorí wọn kò mọ okùnfà gbígbọ̀n rìrì ilé ìtura náà. Nítorí wọn kò lè sọ ohun tó fà á tó fi ń gbọ̀n rìrì, àti àìlè gbàgbọ́ pé àdúrà wa lè ṣe irú ohun bẹ́ẹ̀. Wọ́n ní láti ti ilé ìtura náà pa fún 30 ọdún. Ìṣẹ̀lẹ̀ yìí jẹ́ ìṣẹ̀lẹ̀ tí ó ṣáájú ìsọjí tí ẹ̀ ń rí nínú ìjọ ìràpadà lónìí o. Nígbà tí àwọn onígbàgbọ́ bá gbàdúrà papọ̀ pẹ̀lú ìṣọ̀kan, àwọn ohun ńlá máa ń ṣẹlẹ̀ o. A lè ní ipa
tó lágbára lórí ayé tí a bá papọ̀ tí a pa ọkàn wa pọ̀ láti fi ìjọba Ọlọ́run ní kí a pa ọkàn wa pọ̀ fún ìjọba Ọlọ́run olùfẹ́. Bí o bá fẹ́ jẹ́ ọ̀kan nínú ìsọjí tí yóò mì ayé tìtì láti fi ògo Ọlọ́run hàn, o gbọ́dọ̀ sọ àdúrà gbígbà kárakára di bárakú rẹ o, pẹ̀lú ìṣọ̀kan pẹ̀lú àwọn onígbàgbọ́ mìíràn, kí ó di bárakú láti máa gbàdúrà papọ̀ pẹ̀lú ìṣọ̀kan pẹ̀lú àwọn onígbàgbọ́ mìíràn. Kókó ọ̀rọ̀: àdúrà kíkan pẹ̀lú ìṣọ̀kan pẹ̀lú àwọn onígbàgbọ́ mìíràn yóò mú àwọn ìyanu tí yóò milẹ̀ tìtì àti ìsọjí ńlá wá. Ẹ jẹ́ á sọ pé bàbá mi, Olúwa Ọlọ́run ìyanu, ní ìgbà ìkẹyìn yìí, Olúwa lò wá láti lè gbàdúrà kíkankíkan kí a lè mú ìsọjí wá, ìsọjí tí yóò mì gbogbo ayé tìtì, ìsọjí tí yóò kó àwọn ẹlẹ́ṣẹ̀ wá sí ìjọba Ọlọ́run, àti ìsọjí tí yóò tú àwọn òǹdè sílẹ̀. Olúwa yóò sì lò wá láti ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. Olúwabùkọ́lá Ayako ní orúkọ mi. Ẹ máa bá mi like, ẹ máa share, ẹ máa comment nípa ẹ̀ka àwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Òun wà nínà ní o. A kú oṣù tuntun. Ó dàbọ̀.